kótó tó wá máa tẹ̀síwájú bẹ́ẹ̀ pé walil mutallaqati mata'un bil ma'ruf haqqan 'ala al muttaqin. èyí ń tún yàtọ̀ sí ọ̀rọ̀ tibẹ̀ yẹn ká lè mọ̀ yí pé ìsìláàmù ṣe kí ni o ó pàtàkì àsọ́ọ́lẹ̀ kí wá ló dé táwa sọ pé ànábì ò lásọ̀ọ́lẹ̀. náà wọ́n yẹ ká wá bira wa lérè yìí pé níjọ́ tá ànábì fẹ́ kọ àsọ́ọ́lẹ̀ ní gbangba lójú àwọn sàhábà àwọn kìbáàrú mina sàhábà tí wọ́n ní mission ni wọ́n tẹ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀ kò ní kọ́ wọ́n sì yájú sí níjọ́ náà tó sì dùn ànábì tó bá nínú jẹ́ tẹ́ bá rántí àwọn àdìsù yẹn á ti kà á ó wà nínú Sahih Bukhari mi ò tún fẹ́ máa rìpíìtì ẹ̀ mọ́ torí níjọ́ náà ó ń bẹ lórí àárẹ̀ táàrẹ̀ náà sì pọ̀ tó sì ń já àárẹ̀ kú ó wá ń sọ fún wọn jọ náà yìí pé ètú ní bìdàwátì ń wá kẹrùtọ́ọ̀sìn ẹ bá mi lọ́ọ́ múwèé wá kẹ́ ẹ sì gbé tàdá wá aktubu lakum shay'an kí n kọ́ nǹkan kankan lẹ̀ fún yín lan tadillu ba'di tẹ́ ẹ̀ ní ṣìwàwù lẹ́yìn mi ti ń bá lọ tí nǹkan ò ní dàrú. gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ àfọwà Umar radiyallahu ta'ala anhu àwọn ni wọ́n ṣáájú àwọn tí wọ́n hálà nẹ́bí ń jọ́nà gbé rárá wọn ò gbọ́dọ̀ fún ní tàdá wọn à sì gbọ́dọ̀ fún níwèé tòlùbẹ́ káànà bí ìwájà àwọn kò máa ń tí ń ṣe mọ́ fi Sahih al-Bukhari ó sì wà náà àwọn kutubul ahadith eléyìí ṣe pé tambo tíra tí ń bẹ ń wájú mi yìí mi ò tún fẹ́ máa yà ń bẹ̀ ni al-Milal wan-Na'al ń bẹ ń bẹ̀ ó rí i pé mo ti kárí mo ti lo tíra yìí náà rí tó bá rántí arábìnrin kí wọ́n fóun ní gègé àti tàdá kó wọn kọ nǹkan lẹ̀ fún wọn ṣé pé tóun bá kọ yẹn wọn à ní rí dààmú lẹ́yìn tóun bá lọ àmọ́ àwọn yarí àwọn kéékèèké jọ náà àwọn ẹjọ́ kọ́ tí ó kọ́ tọrọ náà wàá dá wàhálà lẹ̀ láwuyewuye tó pọ̀ tínú fi wá bí ọ̀gá jọ náà àdìsù náà nìyí yẹ kí n tó tó kà fa awwalu tanazu'i waqa'a fi maradihi àkọ́kọ́ wàhálà tó ṣẹlẹ̀ nígbà tá nàbí ń bẹ lórí àárẹ̀ fima rawahu al-imam abu abdillah bin ismail al-bukhari tó jẹ́ pé bàbá wa abdillah ọmọ ismail al-bukhari bi isnadihi an abdillah ibn abbas qal àwọn ni wọ́n sọ pé lamma ishtadda بالنبي صلى الله عليه وسلم مرضه الذي مات فيه nígbà tá àárẹ̀ lè má nẹ́bì láàárẹ̀ tá nẹ́bì dákẹ́lé lórí kọ́ọ̀lá nẹ́bì sọ pé ihtuni bidawatin wa qirtasin aktubu lakum kitaban ẹ bá mi gbé gègé wá ẹ mú yínkì wá ẹ mú ìwé wá aktubu lakum kitaban mo fẹ́ kọ nǹkan kan àsọọ́lẹ̀ kan la tadillu ba'di tẹ́ ní sọnù lẹ́yìn mi. faqala Umaru ló dáhùn jọ́nà lọ́nba wa yọ́nú sí wọn kẹ́lẹ́ ma bí tí political agenda ti bẹ̀rẹ̀ sínú Islam tó sì ń dà wá láàmú dọ̀la tó jásí pé bá a ti wá bá a kúnu tá a bá wá ṣọ́ra èèyàn kan wá ní bá a kúkú pàdé Ọlọ́run dáadáa. Political interest yẹn náà ló bí Ṣíà ló bí Sunniya ló fi di pé lónìí àwọn Sunna ò fẹ́ rẹ́ nìkan kan sójú nínú mùsùlùmí la Ṣíà wala Sufiyya wọn àfẹ́ràn Sufi wọn àfẹ́ràn Ṣíà látara àwọn aqaidun batila àwọn àdìsọ́kàn tí ò nítumọ̀ pẹ̀lú Islam nígbà tá Nabi sallallahu alaihi wasallam tó bá jó yọ pé man salla salatana wastaqbala qiblatana wa aqala dhabihatana fa huwa muslimun ẹni tí ń bá ń kírun táǹkì tó sì ń kọjú síbi táǹkì tí ń bá wá kí bẹ́ẹ̀ tó sì ń pẹran léyà tá a jọ ń jẹ tí ò sọ dé wọ̀ fa huwa muslimun tó ní mùsùlùmí ni
ẹ wá dákun idha kana shakhsun sufiyan tẹ́nì kan bá wá jẹ́ sufi alaysa huwa yusalli salawati al-khams ṣé kò ní máa kírun wákàtí márùn alaysa huwa yastakbilu al-qibla ṣé kò ní máa kọjú sí kíbla ni alaysa huwa yaqilu dhabi'ata al-muslim ṣé kò ní máa jẹ́ran mùsùlùmí ni kan anabi pé mùsùlùmí àwa dẹ̀ ń pè ní sufi yẹn ní káfìrí ṣíyà yẹn yusalli wa yastakbilu al-qibla wa yaqulu dhabihata al-muslim wa ma'a dhalika nukaffiruhu asope káfìrí ni war-rasulu yaqulu annahu muslim anabi ní mùsùlùmí ni ma dama yusalli li'anna al-ahda baynana wa baynahum tarku as-salat torí pé àdéhùn tó wà láàrin àwa àti wọn nírun man tarakaha taraka al-islam en tó bá ti fi run lẹ̀ tí ó kí ó ti fi islam lẹ̀ wa man aqamaha aqama al-islam en tó bá ti ṣe islam tó ti ń kírun ó ti ṣe islam wa hadhihi as-salat kama fi al-hadith hiya miftahu al-janna irun yìí wà ní kọ́kọ́rọ́ al-janna liman sallaha fẹ́ntì báńkì wa qala ta'ala qad aflaha al-mu'minun ó láwọn mu'mini ti jèrè kò sọ pé qad aflaha sunniyun kò sọ pé àwọn onísúnnà ti jèrè kò sọ pé qad aflaha sufiyun kò láwọn sufi jèrè kò ní qad aflaha shi'iyun kò sọ pé àwọn ṣíyà jèrè ó ní qad aflaha al-mu'minun ó láwọn mu'mini ti jèrè man humul mu'minun ó ní alladhina hum fi salatihim khashi'un làwọn tí wọ́n jásí pé wọ́n ń páyà Ọlọ́run nínú ìrun wọn idha qamu lis-salati qamu bil-khashya tó bá dìde láti kí pẹ̀lú ìpáyà Ọlọ́run ni wọ́n fi kí so bí Islam ti jókòó nù kó wá ń kọwọ́ bọ̀ wọ́n ń lòrò nú ara wọn eléyìí ń yọ̀ yìí tọ̀hún ń yọ̀ yìí tìyín náà ń yọ̀ yìí a sì bẹ̀rù Ọlọ́run lórí ẹ̀ jẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú àdìsù ni níjọ́ tá a wá ń wí faqala Umar wá ń sọ ńjọ́ náà ànábì ń sọ̀rọ̀ tí wọ́n ń sọ fún wa pé man ya'si Allaha wa rasulahu ẹni tó bá yapa Ọlọ́run tó yapa ànábì àyà tí wọ́n ń lò fún wa lónìí nù wọ́n ní faqad dalla dalalan ba'ida wọ́n á lẹ́niyẹn ti sọnù ìsọnù rẹ̀ ti jìnnà níbo ni wọ́n ní wa qad dalla dalalan mubina wọ́n ní ìṣìnà rẹ̀ ti fojú wọn ànábì wá sọ̀rọ̀ man huwa Umar talẹ́ni tó ń pè ní Umar fi janibi rasulillah lẹ́gbẹ̀ẹ́ òjíṣẹ́ Ọlọ́run hina yatakallam àbí ṣé wọ́n sọ pé tá ànábì wá wà lórí àárẹ̀ Ọlọ́run ò lè fún níwáyé ni àbọ́lọ́run ò lè bá sọ̀rọ̀ ni ẹni tí Jibrilu ń bá sọ̀rọ̀ Jibrilu yukallimuhu wa yu'allimuhu ó wá ní ìtúni bidawatin wa qirtasin ẹ fún mi ní gègé ẹ fún mi ní dàdà ẹ fún mi ní pépà mo fẹ́ kọ nǹkan ẹ máa yẹ̀ wò ẹ ní sọnù faqala Umaru Imam Bukhari ló kún gbà wá pé inna Rasulallah qad ghalabahu al-waja'u Umaru ní rárá ànábì ò máa ti ń ṣe mọ́ èwo nù àwọn ànábì pé àárẹ̀ yẹn ó ti affect ọpọlọ rẹ̀ tí ó bá tiẹ̀ kọ́ nǹkan kò lè kọ́ nǹkan tí ó da àbí tá a bá sọ pé nǹkan ṣe yàn ṣàbẹ́ kò ẹni tó mọ̀ pé ẹ fún mi ní gègé ẹ fún mi ní tákàdá àràfà dhalika bi aqlihi ẹ̀yin lẹ sọ fún anú àdìsí yìí pé idha nama ar-rasul la tanamu qalbuhu ẹni tá nàbì bá ń sùn làákàyè rẹ̀ sùn لأن الوحي يأتيه مناما أحيانا torí wáyé a máa bá lójú oorun sọnù ṣáwa ṣé kò wá dàrú ó dàrú Umaru ló yarí njọ́ náà kama fi Sahih al-Bukhari Umaru gbọ́ ànábì lẹ́nu kò wá sí gbogbo ń ta èrò láti fi júwe Umaru yẹn díẹ̀ ló kù ká júwe rẹ̀ kó ju ànábì lọ díẹ̀ ló kù débi pé wọn àdìsù kan bẹ tí wọn lá ànábì sọ wípé wọn ní law kana ba'da an-nabiyyi
law kana ba'dahu nabiyyun la kana Umar kílẹ̀ pa nàbí mi bá dìde lẹ́yìn ẹni Umaru ní ìbàjẹ́ ṣàbọ̀n ti ń dọ́gbọ́n sọ fún wa yìí pé Umaru náà súnmọ́ nùbúwà tọ́lọ́ ń tẹ̀sí sọ pé khataman nabiyyin òpin àwọn ànábì ọlọ́run báwo lẹ́nìkan ṣe mọ̀ pé tó bá já sí pé ànábì tún lè wà ní ìbàjẹ́ Umaru débi wọ́n tún wá sọ débi pé ọlọ́run fi mí ṣe kò ń gbé níbi nǹkan mẹ́ta tí ó máa jásí pé tóun bá sọ̀rọ̀ ní wáyé yóò máa wáyé wàá máa ṣe déédéé ọ̀rọ̀ rẹ̀ kò ní ṣe déédéé ọ̀rọ̀ ànábì wọ́n ń fún un ní fọ́dílù kó lè máa ṣe déédéé pé ọlá rẹ̀ tóbi tí ó máa fẹ́ ṣe déédéé bí ọlá ànábì ó súnmọ́ ànábì tó bá ń sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ máa ń jẹ́rìí sí ọ̀rọ̀ rẹ̀ gbogbo àwọn fọ́dílù yẹn wọ́n rọ́ ọ́ ni bí ká pé ní ojúpọ̀nà ibi tá a ti kẹ́kọ̀ọ́ pé ìfiwàsíyà lẹ̀ kéèyàn yẹn má kọ̀ nǹkan kan lẹ̀ fẹ́ni tí ò ní tó fẹ́ kọ̀ nǹkan lé lórí ìyẹn fi hàn pé wọ́n rí pàdé bí òní tí ó kọ̀ náà ṣe kọ̀ fún. ìyẹn jẹ́ ọ̀rọ̀ kan àwọn ibi tí ẹ ti bá a pàdé nù tí èyí ṣe bóyá mẹ́bi ọ̀rọ̀ tí èèyàn ronú sọ. kìí kú ṣe pé bóyá mò ń bú sàhábà nísìn in tó ṣẹlẹ̀ tálùkùránì ń sọ là ń rìlẹ́ẹ̀tì mára wọn àwa ń béèrè yìí pé kí ló dé ṣànẹ́bí ò ní àsọ́ọ́lẹ̀ ni èyí tó fẹ́ kọ́ tí wọ́n jẹ́ orí kọ́ ní gbangba yẹn tá ń sọ pé kò kọ́ fáwọn míì torí pé ànẹ́bí ọlọ́ni òjíṣẹ́ ọlọ́ni tá a bá tún wo alukur'an tó bá ka suratul Hujurat wá gbọ́ bọ́lọ̀ ń ṣe sọ̀rọ̀ ìbá ànẹ́bí lò téèyàn ó fi mọ̀ yí pé irú wà yẹn èèyàn lé ewu pẹ̀lú ànẹ́bí kó bọ́lọ̀ ń lé lójú ayé ànẹ́bí kódà láti gbà tá ànẹ́bí ò sí mọ́ níbi ọlọ́run bá ti ń sọ yí pé la yajaru dàgbò suratul Hujurat náà ni báwọn tó bẹ̀rẹ̀ suratul Hujurat yẹn náà òun náà ni Quran 49 kàánà táyà kínní ọlọ́ni yá ayyuhal ladhina amanu mọ̀gbẹ̀yìn tẹ́ nígbàgbọ́ nù ọlọ́run la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi la tuqaddimu ẹ má ṣíwájú ànábì sọ̀rọ̀ níwájú ànábì kánàbí ó sọ̀rọ̀ kẹ́ wá gba ọ̀rọ̀ mọ́ lẹ́nu ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ kọ́lọ̀ wọn tó sọ nbọ ní Umaru tí wọ́n ń sọ yìí pé ẹ ṣe báyìí lọ́rọ̀ fi wá ń dà lóhùn la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi ẹ má gbà wájú ọ̀rọ̀ sísọ ṣáájú kọ́lọ̀ tó sọ ẹ sì má gbà wájú ànábì kó tó sọ wattaqullaha ẹ páyà Ọlọ́run torí gbọ́dọ̀ mọ̀ pé àwọn kan fẹ́ máa sọ̀rọ̀ sá nẹ́bì lẹ́nu ló bí ọ̀rọ̀ yìí ẹ má sọ̀rọ̀ sọ́lọ̀ lẹ́nu ẹ má sọ̀rọ̀ sá nẹ́bì lẹ́nu ẹ lè béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ àmọ́ ẹ má dájọ́ fún ẹ má dájọ́ lọ́dọ̀ lọ́wọ́ pé la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi ẹ má gbàwájú Ọlọ́run láti máa sọ̀rọ̀ ẹ sì má gbàwájú ànẹ́bì láti sọ̀rọ̀ wattaqullaha ẹ bẹ̀rù Ọlọ́run lórí ẹ̀ torí inna Allaha sami'un alim ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ Ọlọ́run máa gbọ́ ó sì mẹ́ni ó sọ sami'un ó gbọ́ ní tẹ́ ń wí ó sì mà wọ́n ti ń wí ó tún wá tẹ̀síwájú ní ayé ẹlẹ́kejì pé ayyuhal ladhina amanu ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run kèfèrí lè ṣe bẹ́ẹ̀ abẹ́ni Ọlọ́run ò lè ṣe bẹ́ẹ̀ ó ní la tarfa'u aswatakum fawqa sawti an-nabi ẹ má gbóhùn sókè tóun yóò wá ga ju tànẹ́bì lọ àmọ́ níjọ́ náà wọ́n gbóhùn sókè ojú tànẹ́bì lọ tànẹ́bì bínú pé kú mọ àní ẹ kú lọ́dọ̀ mi la yanbaghi indi tanazuhu kò lẹ́tọ̀ sí láti máa pariwo kẹ́rí mi fín Kùránì Ọlọ́run sọ kalẹ̀ fáwọn ni o nígbà táwọn ò sí má ló kàn wá o la tarfa'u aswatakum
fawqa sawti nabi ẹ má jẹ́ kó ohùn yín ó máa ga jù ta nabi lọ wala tajaru lahum bil qawli ẹ sì má máa jágbe pẹ̀lú rẹ̀ tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ máa pariwo mọ́ bil qawli níbi ọ̀rọ̀ sísọ kajari ba'dikum li ba'din gẹ́gẹ́ bí kabinu yín ti máa pariwo mọ́ra yín. ṣàpẹ́ ẹni tí ó sọ tí fanfa ó fi dé ipe kọ́dí gàlábàwò àlùwájà ọ̀hún pé kọ̀mẹ́ntì ń ṣe mọ́ sọ̀rọ̀ ojú lásán ni sáà nẹ́bì. ọlọ́run wá ní ẹ má ṣe bẹ́ẹ̀ à ń tá àbàtọ̀ àmẹ́lùkùn kó má lọ di pé gbogbo ṣẹ́tẹ́ gbáyé ṣe yóò bàjẹ́. wa antum la tash'uruna ẹ̀yin ò sì ní mọ̀ àwa ni wọ́n wà máa lo àyà yìí fún àwọn tọ́lọ́ ń sọ kalẹ̀ lé lórí tó tún wá wùwà yẹn náà àyà yìí ò ní ṣiṣẹ́ lára wọn mọ́. abọ́gbọ́n tán Kùránì sọ ni pé tẹ́ ẹ bá dẹ́rù ń tàn wí wo anta habato amalukum irun àwẹ̀ yín ṣàkà yóò bàjẹ́ ṣáratì ni àfàìṣe bẹ́ẹ̀ níṣẹ́ yín ò ní bàjẹ́. wa antum la tash'uruna ẹ̀ sì ní mọ̀ pé ó ti bàjẹ́. وَإِنَّ الَّذِينَ يَغُضُّونَ أَصْوَاتَهُمْ عِندَ رَسُولِ اللَّهِ ṣòwárà wà tí wọ́n já sí pé àwọn mẹ́rẹ̀ ohun wọn lẹ̀ lọ́dọ̀ ànábì wọ́n ní أُولَٰئِكَ الَّذِينَ امْتَحَنَ اللَّهُ قُلُوبَهُمْ لِلتَّقْوَىٰ onírú àwọn ẹ̀yẹn lọ́lọ́wọ́n bá ti kún ọkàn wọn kẹ́kẹ́kẹ́ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run لَهُم مَّغْفِرَةٌ Ọlọ́run àbá yọ́nú sí wọn wọ́n rà foríjì lọ́dọ̀ Ọlọ́run wa ajrun azim bẹ́ẹ̀ ni wọ́n tún wá rí ẹ̀san ńlá gbà tí ń ṣe àlìjẹ́nnà. abayna alladhina yunadunaka min wara'il hujurati àmọ́ tí wọ́n máa wà lẹ́yìn ògiri tí wọ́n máa pé mọ́mọ́ tí wọ́n máa pariwo Ọlọ́run ní aktharuhum la ya'qiluna èyí tó pọ̀ nú àwọn yẹn wọn ní làákàyè o àwọn táwọn sọ iná náà sàhábà ni o. ẹnjìnì àwọn tó sọ ẹ má gbóhùn sókè ẹ má pariwo mọ́ ẹ má pè é bẹ́ẹ̀ tí ń bá wọn ara yín sọ̀rọ̀ tẹ́ ẹ bá ṣe àfàìṣe bẹ́ẹ̀ níṣẹ́ yín ò ní bàjẹ́. ó tún wá mú ìran kanu ìran kejì ó láwọn yẹn àwọn tí wọ́n mẹ́rin òun ńlẹ̀ ó sọ ẹ̀sọ́ wọn. ìran kẹta àwọn yẹn pé ní àwọn ó máa bọ̀ pẹ́ láàrin fún ọmọ pé Muhammad ní lẹ́yìn ògiri wọ́n ní wá aktharuhum la ya'qiluna ṣòro pa àwọn yẹn àwọn ò ní làákàyè. ó tún wá ní walau annahum sabaru tó bá yẹ kí wọ́n bá lè ṣe sùúrù ni hatta takhruja ilayhim títí kó o jáde sí wọn lakana khayran lahum ìbá dá fún wọn jù wallahu ghafurur rahim torí pé Ọlọ́run bá oníyọnu aláàánú ni. ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. ó tó wá ní ìyànràn wípé àṣẹ ìhùwà àdàmú ló kọ́ wa ní kéwù. ẹ̀yẹ yan wá kàrámù náà bá ní ádámọ̀. Alágége máa kú iṣẹ́ tẹ̀sán mi máa dọ̀la lọ́wọ́. lábàbẹ̀ tó sọ mí mọ̀ ní ilẹ̀ pátákárá. Alágége máa kú iṣẹ́ tẹ̀sán mi máa dọ̀la lọ́wọ́ fún gbogbo. ìṣẹ̀mí ṣe ìkùnà ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fààyè ayé.